Sáàmù orí keje. Olúwa Ọlọ́run mi, ààbò mi wà nínú rẹ. Gbà mí là kí o sì tú mi sílẹ̀ lọ́wọ́ àwọn tí ó ń lé mi. Kí wọ́n má baà fa ọkàn mi ya gẹ́gẹ́ bí kìnnìún. Wọ́n á yá pẹ́rẹpẹ̀rẹ láìsí ẹni tí yóò gbà mí. Olúwa Ọlọ́run mi, tí èmi bá ṣe èyí, tí ẹ̀bi sì wà ní ọwọ́ mi, bí èmi bá ṣe ibi sí ẹni tí ń wá àlàáfíà pẹ̀lú mi, tí mo ja ọ̀tá mi lólè láìnídìí, nígbà náà jẹ́ kí ọ̀tá mi lé mi kí wọ́n sì mú mi. Jẹ́ kí òun kí ó tẹ ọkàn mi mọ́lẹ̀, kí wọ́n sì mú mi sùn nínú eruku. Dìde Olúwa nínú ìbínú rẹ. Dìde lòdì sí ìrúnú àwọn ọ̀tá mi. Yí Ọlọ́run mi, kéde òdodo, kí ìpẹ̀jọ́ àwọn ènìyàn yíká. Jọba lórí wọn láti òkè wá. Jẹ́ kí Olúwa ṣe ìdájọ́ àwọn ènìyàn. Ṣe ìdájọ́ mi Olúwa, gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí ìwà òtítọ́ ẹni gíga jùlọ. Ọlọ́run olódodo, ẹni tí ó ń wo inú àti ọkàn, tí ó ń mú òpin sí ìwà ipá ẹni búburú, tí ó sì ń pa àwọn olódodo mọ́. Ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí ń ṣe ìgbàlà òtítọ́ ní àyà. Ọlọ́run ni onídàájọ́ òtítọ́, Ọlọ́run tí ń sọ ìrunú rẹ̀ ní gbogbo ọjọ́. Bí kò bá yí padà, òun yóò pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ohùn rẹ̀ léná, ó ti múra rẹ̀ sílẹ̀. Ó ti pèsè ohun ìjà ikú sílẹ̀, ó ti pèsè ọfà iná sílẹ̀. Ẹni tí ó lóyún ohun búburú, tí ó sì lóyún wàhálà, ó bí èké jáde. Ẹni tí ó gbẹ́ ọ̀fìn, tí ó kó jáde, jì sí kòtò tí ó gbẹ́ sílẹ̀. Wàhálà tí ó fà padà sórí rẹ̀, ìwà ipá rẹ̀ padà sórí ara rẹ̀. Èmi ó fi ọpẹ́ fún Olúwa nítorí òdodo rẹ̀. Èmi ó kọrin ìyìn sí Olúwa, ọ̀gá ògo jùlọ. Àmín. Sáàmù orí kẹjọ. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ ti gbé ògo rẹ ga ju àwọn ọ̀run lọ. Láti ẹnu ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ó ti yan ìyìn nítorí àwọn ọ̀tá rẹ, láti pa àwọn ọ̀tá àti àwọn olùgbẹ̀san lẹ́nu mọ́. Nígbà tí mo ru ọ̀run rẹ, iṣẹ́ ìka rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti gbé kalẹ̀, kí ni ènìyàn tí ìwọ ń rò nípa rẹ̀? Àní ọmọ ènìyàn tí ìwọ ń ṣe ìtọ́jú rẹ̀. Ìwọ ṣe é ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì dé e ní adé ògo àti ọlá. Ìwọ mú un jọba lórí gbogbo iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgbo àgùntàn àti àwọn màlúù àti ẹranko igbó, ẹyẹ ojú ọ̀run àti ẹja inú òkun, àti ohun tí ń wẹ̀ nínú ìpọ̀n òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Àmín.